dupe lowo ori awa eniyan wonyi oje o pe ba gbogbo wa ninu ikun koto adupe dupe dupe ayin oluorun awa oloju ekun laye awa laye awa laye yi adupe atun le wa laye wa gbogbo ogun pipan roro paka leke sibala sibolo talantolo osure tetete o ti bodun wa o ti bodun lo eh ba won jijo ipinu iya ninu odun to pe tan gbogbo wa oni ba won pin ninu iya to si nja ni mo dupe lowo ori emi ti damuso mo yo folu aye elomi kuku ti wowo lo sinu okun legbe awon eja lo gbe won je opolopo eniyan lo ti lo sajo won o tajo bo opo lo kuku ti wa moto jamu ta ni le kaye eniyan to ti kose to saisi laye ta ni moye ju eni aye fi moje lele lorun apapa ndodo awon ogun bi titira awon ogun iwa tasasi won ti so melo mi de pe airuti gbogbo ani ta jojo gbero po pa jojo ra moto ra keke ninu odun to re koja wa nko atogun atero won ti deni a ndaro won opolopo eniyan lo ti file aye sile lori ero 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 awa ta wa laye ataye yi sa wa logbon orija awon eniyan gbogbo to ti baye wa n to ti baye lo ni tabi ka kuku wa so pe iwa wa eniyan won yi to dara lo wa po lapoju ogbon ori ko iwa tatasiko didasi wa ki sete ati omoran wa rara rara ni odomode kankan o le matan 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 ko wa mo se ta se ka to mo ya e nje gbogbo awa eniyan to dasi sodun aseye to ni obaluaye oba mimo alawurabi ma se da gbogbo wa sori ile fun ya je ma se je asodun iya ninu aye je gbogbo wa o peju ka fara rere peju sodun emi eyan ni okuku manuro ni o ja mo pe dalaye be eyan kan ba manuro yo sogo fodun titun omi legbe legbe omi lo ti ba be afara aye koja omi legbe legbe ni bi ti wa lo ti baye wa n to ti baye lo ta lo si le matan matan ko tun wa moru eni ti o se mi loju eni to ba n dan fun gbirin gbirin gege bi jingi laye yo si dabi eni wipe odun kookan ose kookan ni ama nise ju awon ojiya ti ile aye ba ti n pon loju ojo kan soso a si ma dabi ogofa osu ati didun re ata idun egbe egberun odun yi lo bi ana lori loju oluwa ba eda n lo eda n bo ni eja mo dupe lowo ori wa ki eledumare ko je a peju ka se pupo laaye ya ni mo gbọ e ba mi mu ninu awon agbo minijo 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 eyin omo e ma ba mi mu ninu maalu to ta agun dagbari
odidere aye ko to e ma ba mi mu ninu iwe pelu edo eran mo fe giju olodun mo fe sara ni din ati yangan atewa ati su atogede o ya e ja ma kore fu edumare ko ba loju rere ni agbari ore aye ko to wa fe ko foju na wo nkan rere ninu odun titun ni ani se bo ba lesa rere ko si fe se re sanfani lori ile iwo omo eniyan bo ba niyan gan lori aka uyan gan si kokoko pedejo ninu odun titun kokuku wa se eyan to wa moru aso adalo Iboro odun loju eni ti o lowo lowo sa o bi odun ba tin dun be na lodun kundun eni to ba tin rowo sodun se ni ko ya ma ran ti olowo yeju awa lugba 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 e je ka jojo ma ran ti eni ti gba nlo egbe egberun otosi ti odun eyi ba ninu aye ni won orowo ati bokele renu ile onile ni won he je gege bi abo nile jopon ile onile ni won he je gege bi ayagunugun kiri awe agbayipo ni won gba lojumo lojumo o nje omi lo nje lomi igere anisa ibi ti emi ti nkatemfe ti mo gbe nkole alaja mejidinlogun ti mo le kole ipotatan ti mo le kole enugun ti mo le kole ajase ti mo le kole sagamu egbe edogun alabuku arun otosi ti odun eyi ba laye ni won dasun tutu ninu orinrin omi legbe won lo darijo si gege lo se gege bi omo eran ogoro eniyan lo nbe labe gada oyinbo eko gege bi eran hara hara anise nibi ti emi ti nbukele randu randu gege bi ori awon abiku lojojumo nibi ti mo ti le feran din rorin ti mo le mu champe oti olowo gegege lala ile lufin oba nibi ti mo ti gbe njedo ti mo gbe nje pati mu keke egbe egberun otosi ti odun eyi ba laye won so kun ati bokele jeun ni ko lo nka eniyan lo nje titi gege bi agutan anise nibi ti emi ti ferefere gege bi eni ti o mo banuje aye ri ti mo le ta ponpon laye ni ti mo le je ti mo le mu ti mo le sare titi okiti lale lale ti mo le ta mi oge bobirin sowopo opolopo eniyan lo sodun ikako ti won da sodun lori eni won kerora fun dokita fun nurse ni eja mo be ledumare to da won saye ko je won o wa laye awa eniyan lo n sodun laye ataye yi obalu aye ko kuku ni pa gbogbo wa da saida sugbon eni ti ori ba sowo fun e ma fowo atura tunle aye se eni ti ori ba ti fun ni ipo pataki ko ma se fipo na ko yan nje gbogbo atirun ori ateran atanpapo titi to fi dori atese mi patapata mo kuku fi le oluwa oba to da mi lowo atowo atowo ti mo ni laye mo kuku fi le olu ikore je ki n le fi se owo mi yiyo ninu odun oba loke momo je n le ni aye lara yangan ta ni elubo ta ni o dowo re oba dumare yangan ta ni a o fi yan o e o ma yo foluwa o ka baba
mo yoga ta ni de ko pe lo yo lore iba o tayo pori wa yoga ta ni na o pini yo pe o ma yo polu wa o ka baba ta pori sa ba pe o ma yo polu wa e shu si ma yoga ta ni gbogbo ọdún tó bá ti ń bá wa nílé ayé ẹ jẹ́ ká máa jíjó ẹ̀sẹ̀ran ayọ̀ ká máa jíjó rere fúnnú ọdún ṣé bí ọdún kan là á joyin joyin tí oyin rá mọ́nrán-mọ́nrán mọ́ ni lẹ́nu ṣé bí ọdún kọ̀ọ̀kan là á jàdùn àdùn a sì máa dùn mọ̀ràn-mọ̀ràn mọ́ ni létè ọ̀rẹ́ bóyá owó wówó nínú ọdún tó kọjá ọ̀rẹ́ bóyá owó ọ̀rẹ́ ìbowó kọ́ ṣé ń lọ́wọ́ à ń ṣe ọ́ tó fi ságọ gúlútú gẹ́gẹ́ bí eku nínú ahéré tó bá ń ká gúlútú sọdún tàbí ṣe ìwọ́ ti làkàkà ipò ibà rẹ ní òtẹ́pò títí tí ọdún fi ṣe bẹ́ẹ̀ tó kò tàbí ṣe ìwọ́ tiraka ó gbìyànjú títí tí nílé aláwo nílé oníṣègùn òyìnbó títí tí bóyá nínú ọdún orí rẹ ni òye ṣe tọmọ bóyá tilé àti tọ̀nà ló fẹ́ tán láyé nítorí kó o lè lálàáfíà kò sẹ́ni mọ́ ní ara àpọ̀jù là ń sá fún láyé àrùn tí ń ṣogójì ló ń ṣọ̀ọ́dún bẹ́ẹ̀ ní ṣara ìyókù ara ni wọ́n kúkú ń dá le bọ́lé kó o mẹ́wù kó o mìnìgìdì fún ọdún nínú ọdún tó pé tán láyé yóò dé ọlọ́run yùngbàyùngbàyùngbàyùngbà èèyàn tí ó dàgbà nílé ayé o mọ̀ wípé ojú rẹ̀ á rí nǹkan sọ ni èèyàn yìí ó tiẹ̀ jìyà tó kúnnú ahá kó tó di kó lè jọrọ̀ tó kúnnú àmù béèyàn ò ṣe bí ẹlẹ́dẹ̀ lọ́nà ìjẹ̀bú kó tó lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà bá iṣẹ́ a ti ṣe ara yéé fọwọ́ lẹ́rán o ti bọ́ sínú ọdún tuntun máa mìlẹ̀ ǹgbẹ̀ síjọ́ ayé kò tọ́ kó o gbọnra ìbínú kó o gbọnra ìyanu ìyà ò tọ́ sí mi nínú ọdún èyí ṣẹ́ ní tèmi lèmi ń wí èmi ti wẹ̀rí mi mo ti wẹ̀yà mi mo ti gbọnwọ́ òfò sígbó ọdún aláyọ̀ ni mo wà gíga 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 là á bọ́jọ́ nínú ọdún gíga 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 là á bókè nílé odídẹrẹ́ ayé kò tọ́ gíga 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 là á bá gògo nínú oko àgbó là ní tàgbọ̀nrín bágbọ̀nrín bá ti gbó ọjọ́ ọkú rẹ̀ á sì yẹ̀ àkàlàmọ̀gbò kì í pọdún jẹ́ ìrójú ọdọọdún là á rórógbó ọdọọdún là á róbì ọdọọdún là á rí gbọ̀ǹtè lórí àtẹ ọdún láyé lọ́pẹ̀rẹ̀gùn sí gbó ọdún náà níyè. ọdún ọdún ni a yabo fún gbogbo wa nílé ni lóko ni àṣọdúnmọ́dún ní ṣàwo wọn lóde àṣọdúnmọ́dún àtòṣùmọṣù wọn ṣàwo wọn lóde àtòṣùmọṣù gbogbo ẹni tó bímọ nínú ọdún tó ń wo mọ lọ́wọ́ ọmọ ọwọ́ làwa àwa ò gbọ́dọ̀ kú lójú ọwọ́ nínú ọdún gbogbo èèyàn tó bímọ tó dàgbà ọmọ ẹsẹ̀ ládà ọmọ ẹsẹ̀ kì í kú lọ níṣejú àwọn ẹsẹ̀ gbogbo ọmọ wa tó roko ní òkèrè wálé odídẹrẹ òní kú sóko ìwà nǹkan jẹ fún gbogbo wa àjò kì í lọ kájò ọmọ bọ gbogbo oníṣẹ ọwọ pátápátá ni mo kí ẹ kú ọdún ọwọ òní wọ ẹsẹ wa òní ṣìde lọ nínú ọdún tuntun gbogbo oníṣẹ ọnà bọlọ ń fẹ gbogbo wa òní ṣìnà rìn gbogbo oníṣẹ mọtò pátápátá ẹ sàmí kí n gbọ ògún òní sọ wá dìgàlà ẹranko lójú ọdẹ gbogbo ọdẹ èṣìṣì òní ta wá láyé gbogbo wa ò sì ní tèṣìṣì ọdún òní dún mọ́ gbogbo wa lẹ́yìn oṣù òní súnmọ́ gbogbo wa lágbárí ọ̀sẹ̀ òní sẹ́ gbogbo wa ní ìṣẹ́ láyé ojoojúmọ́ ọjọ́ ẹjọ́ lọ́rọ́ gbogbo wa nínú ọdún tuntun bọ́lọ̀ ń fẹ́ ìgbà òní gbá gbogbo wa lọ́rùn mọ́lẹ̀ ọdún tí orí ògbé wa kò burú jí kó jọ́dún ayọ̀ kó jọ́dún ìtura fún gbogbo wa ọdún olówó ọdún ọlọ́mọ rere ọdún ìtùnú ọdún kámọ́ré sí ayọ̀gbà
ninu adu eyi ni gbogbo ani to ti nsagan yo si sabi amo dupe dupe ni dupe dupe ni dupe dupe gege bi adan ti ko ma ro lejigbo won ni so wa ko gege bi eran ileya ka to le ma mi ninu odun onisegun kankan o si ni tinu imi ma mu wa ka to le gbokele gbogbo aisan tin be ninu omi ara ninu eje da ko ma dodo ko bodun atosu lo edumare oni fun wa dara kara ti o pa wa lekun dale loju omo araye ninu odun odun rere ka ma odun rere fowo odun rere ko ma odun rere fomo odun rere ko ma dun yungba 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 fun gbogbo mekunu atotosi olowo oni wo ninu odun olomo wa oni ri mama eyan to tin loro ninu wa oni roro ko rodanu isowo ni taja short ninu odun alapata oni le sirankun onise tisa wa ko si ni na ma wa daran ni class kekere ejo ni nla ejo olomo fi sokan wa ninu odun titun gbogbo wa la nkuku nroko government lojojumo a ni fowogun a ni mese fi gun oko oba aake oba atada oba ko si ni sa gbogbo wa lese ninu oran awa na o si ni le igbese wa soju oko oba edi oni ti wa gbogbo wa ninu odun ani dedi odun odun iya mi regede regede la oye odun odun iya ya bo odo odun le kunkunku ma jo gbadun badun ka tun rira pelu tijo tijo ododun le wura pewe ka ma ruwe ka ma tagbo ayo ododun la usa wolu ododun na la ri gbante lori ate odun laye lo peregun sigbo odun na niye odidere aye ko to sa mo wo le mo ra pa ma sara rindin ninu odun titun suna ya fi kudi oruko lojowo e wa wo didere abora mo bogun ika otun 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 lojo yo otun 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 lorun la otun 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 lodun jo otun otun losu ati agun ala ni leti e loke ni wo yi amodun ka ma ba gbogbo yin totun totun ti bi tiran teye teye irawo atosupa gbogbo wa ko ni wo kunkun yin